wọ́n ní ṣe súnnà ni wọ́n ní assalamu alaikum wa alaikum salam wọ́n ní ṣe súnnà ni kíyàn gba àwẹ̀ ní ìjọ kẹtàlá ìkẹrìnlá àti ìkẹẹ̀dógún ní gbogbo oṣù ojú ọ̀run bẹ́ẹ̀ ni eléyìí ni a ń pè ní sọ́mú ayyamul bid ìgbàwẹ̀ ní àwọn ọjọ́ funfun ọjọ́ mẹ́ta ni wọ́n 13th 14th àti 15th wọ́n a máa pè ní ayyamul bid torí pé òṣùpá a mọ́lẹ̀ gan láwọn àsìkò mẹ́tẹ̀ẹ̀ta yẹn kì í ṣe pé à ń gba àwẹ̀ láti lè fi sin òṣùpá kọ́ rárá bí èèyàn bá gba àwẹ̀ lójú sí òṣùpá ó tọ̀ dédé kẹfẹ́rí ṣùgbọ́n àwọn gba àwẹ̀ ní àsìkò ẹni tó pàdánù sallallahu alaihi wasallam ó gbà wá níyànjú láti gba àwẹ̀ ní oṣù ní ọjọ́ mẹ́ta ìyẹn ni àwọn ọjọ́ yẹn nìyí nínú gbogbo oṣù lára àwọn ọjọ́ tí súnà mú wá ká gba àwẹ̀ nínú ẹ̀ ni 13th 14th 15th àbí Monday Thursday so àwọn ọjọ́ yẹn nìyí kórè lẹ̀ nínú súnà bẹ́ẹ̀ pé ká